Mo fẹ́ fi hàn wá bá ṣe lè ṣe dynamic list báyìí. Ẹ wo Ọ̀yọ́ ni mo mú bí báyìí sí àbí Lagos. Lábẹ́ àwọn city yẹn kó fi àwọn city Lagos hàn mí. Tí n bá tún pààrọ̀ ẹ̀ tí mo tún mú state mi kó fi àwọn city tó wà lábẹ́ state yẹn hàn mí. Báwo la ṣe máa ṣe nínú Excel? Níbí báyìí sí mo kọ́kọ́ fẹ́ ṣe ti state. Máa lọ sábẹ́ data, máa lọ sí data tools, validation, data validation ni mo fẹ́ lò. Mo fẹ́ sọ pé kó má gba just any value, kó gba list. Ibo làwọn state yẹn wà? Kí kọ́kọ́ kó gbogbo wọn. Ẹ jẹ́ mú dọ́yọ̀. Mo ti ṣe àwọn state yẹn, ẹ mọ̀ pa ti yanjú yẹn. Ó wá kù ti city. Kí n tó lọ ṣe ti city, màá kọ́kọ́ wá define àwọn cities yẹn. Mo ti select ẹ bẹ́ẹ̀. Màá lọ sábẹ́ formula, define names. Mo fẹ́ fún lórúkọ, bórúkọ yẹn ṣe wà lábẹ́ state. Lagos ní bíbá ìsìn. Mo ti ṣe ti Lagos. Mo tún lọ define name yẹn náà. Màá fún ní Ògùn. Màá lọ define name yẹn náà. Màá fún ní Ọ̀yọ́. Lẹ́yìn tá a ti ṣe yẹn sí yìí, ó wá kù bá ṣe máa ṣe data validation ti city. A máa tún padà sí data. A máa lọ sí data validation, data validation. Màá sọ pé kóun náà gba list. Ṣùgbọ́n ibi tó máa ti yàtọ̀ ní source. Source yẹn a máa lo formula tá ń pè ní indirect. Màá ṣe indirect. Ibo ni state wá wà A2 àbí? Ṣùgbọ́n mo fẹ́ lọ column yẹn A2. Pé àwọn orúkọ tó bá ti rí bíbá ẹ̀ ní kó determine nǹkan tó máa kó sábẹ́ city. Bá ti ṣe OK yẹn sìn, ẹ rí Lagos rí báyìí o. Lábẹ́ city yẹn ó ti fi wọ̀n mí. Bá pààrọ̀ ẹ̀ kúrò Lagos sí Ògùn. Lábẹ́ city yẹn ó ti fi àwọn city Ògùn. A lè lo nǹkan báyìí nínú Excel wa.